Ma ja yin sílé ni bó te jẹ́ pọ́n ní kó má sọ. Ìjọ tí ìyá Mohbad ti kọ́kọ́ sọ pé bàbá kọ́ ló ní ọmọ. They play. Mo sọ fún yín film ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ọ̀dà mú ìwà ẹ má bínú o. Bàbá ẹ má bínú, ẹjọ́ ẹ má bínú. Bukky, somebody said you have been arrested. Arrested for what? Please. We are going for a private one, both autopsy and pathology. Ẹ̀yin èèyàn. Ó lágbára díẹ̀ o. Ẹ gbọ́ ṣé tòótọ́ ni wọ́n arrest Bukky ní UK. Because àwọn òròyìn kan ń lọ tẹ́lẹ̀ wípé wọ́n ti arrest Bukky o lórí ọ̀rọ̀ Mohbad o ní UK o. Ẹ gbọ́ ṣé tòótọ́ ni ẹ̀yin èèyàn súnmọ́ bí. Now Bukky tún tú àṣírí mi yìí o. Ṣé ẹ gbàgbé ìgbà kan báyìí tí ìyá Mohbad jáde tó ní bàbá Mohbad kọ́ ló bí Mohbad. Àṣé bàbá Mohbad gbégbésẹ̀ tó lágbára. Ṣé rí ọ̀rọ̀ justice for Mohbad ó ti débi tó lápẹẹrẹ. Ọ̀rọ̀ ti ń dé final stage yìí bọ̀ díẹ̀díẹ̀. Torí autopsy àti toxicology ti jáde. Tìjọba ó ti jáde. Gbogbo ẹ̀ ní Bukky ṣàlàyé. Ṣùgbọ́n Bukky tó wá pèdè kan ìyẹn madam yẹn ó pèdè kan. Ó ní bí tìjọba ti jáde àwọn náà ti ń gbégbésẹ̀ láti ṣe tàwọn private one. Kẹ́ lè mọ̀ pé battlefield gidi ni tó wà nílẹ̀ báyìí. Now ṣe rí fọ́nrán èyí tí mo mú wá ìfọ́nrán tó lágbára ni. Tí àlàyé nǹkan many things tí ò kàn tiẹ̀ yéye tẹ́lẹ̀. Tí madam èyí tó tú. Ṣe rí ọ̀rọ̀ justice for Mohbad ẹ̀rọ mi rò pé bóyá wọ́n ń ṣeré ni. Láì mọ̀ wípé àwọn kan ń lo gbogbo ohun tí wọ́n ní pé kí ìdájọ́ òdodo kó jáde fún Mohbad kí Mohbad kó kàn mọ́ kù sá lásán. Fọ́nrán yìí kò ṣe máa wò ni Bukky sọ̀rọ̀ tó pọ̀ lórí ẹ̀. Kí n tó wá mú fọ́nrán yẹn wá kẹ́yìn èèyàn tó lórí ọ̀fẹ́ láti wò mo gbóṣùbà káre fún madam Bukky ẹ kú iṣẹ́. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ̀sí ń bẹ lóde ayé tẹ̀ ń pariwo wípé justice lágbára Ọlọ́run ẹ̀ ní níbànújẹ́ lórí ọmọ o. Eyín ọ̀kan yín ò ní kan sọnù lójijì láti Èdùmàrè. Màá gbé fọ́nrán yẹn wọlé sí gbogbo àwọn àlàyé lẹ́kùnrẹ́rẹ́ tí madam Bukky tó ṣe ẹ máa gbọ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn àṣírí tuntun míì tún wà níbí o. Ọ̀rọ̀ ti débi tó lágbára. Bàbá Sam tuntun tí wọ́n gbà iṣẹ́ bẹ̀rẹ̀ lóní pẹrẹwu. Torí wọ́n ti gbé ìwé lọ sí kóòtù nísìn láti lè jẹ́ kí wọ́n approve private autopsy àti toxicology tí wọ́n fẹ́ ṣe. Tẹ́ bá dé gbàgbé corona náà ń bọ̀ ẹ má gbàgbé bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà ń ṣe tiẹ̀ lọ́wọ́ o. Ọlọ́run battlefield ni àṣírí máa fojú padà hàn òtítọ́ fojú lékè àárò títọ́ àmọ́ n tó ṣẹlẹ̀ láìpẹ́ ni torí final stage ládé yìí. Ẹ má wá jẹ́ dáyé lágara ẹ jẹ́ kí n gbé madam Bukky wọlé kí n tí mò ń sọ gan kó lè yé ẹ̀yin èèyàn wa ó rèé. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí. Thank you all so very much. I'm so grateful. Look at me so very well. I love you all for calling me, but at the end of the day, I'm disappointed in many of you. Do you know why? Many people were calling me and saying, Bukky, somebody said you have been arrested. Arrested for what? Please. Arrested for what? On what basis? Let them. They are flagging us on Facebook. So Facebook, try your best. Don't do it too much, because if you do it too much, there's possibility they will lock you. They will block you. Yeah? Yeah. Am I communicating? Now, what am I talking about? Many people called me and said, Bukky, we heard something. I know you all have my love at heart, but I can tell you something. We live in a civilized world. We live this is UK. And in UK, am I communicating? This is not Nigeria, where a lot of criminals, a lot of evildoers, like kings, presidents, politicians, commissioners, they get away with a lot of things. Am I communicating? This is UK. Olori Buku that said, arrest on what basis? You all are educated. You are not stark illiterates like them. Why should you listen to them? You should ask on what basis. This is UK. Am I communicating? This is where many of you upset me.
I appreciate you all calling me. Yeah? But if it is upset me ni pé, if it's many of you ti upset me ni pé, ẹ sọ pé ti mú mi, ẹ dẹ̀ believe. Don't you know that girl? Somebody put an update. I've told you 3 days ago. Always make sure you filter what you listen to on social media. Somebody will just get up and put an update and you will follow it. An example was that guy that made a video in Abuja and said, to God be the glory, at least, wọ́n ti lọ lẹ poster mọ́ gate lẹ́ni, wípé wọ́n wá Wunmi. Ṣé nǹkan tí mo sọ yé yín? Wọ́n ti lẹ poster mọ́ gate yẹn, wípé wọ́n wá Wunmi. Am I communicating? Now, kí mo fẹ́ fàyọ ni pé, at the end of the day, ṣé ń gbọ́ mi? We are moving somewhere. At least Wunmi said she ohun ori letter DNA. Wọ́n dẹ̀ ti lọ bá lẹ̀ mọ́ ilé Mohbad tó wà ní Orchard Road. Am I communicating? Wọ́n ti lọ lẹ̀ mọ́ ilé Mohbad tó wà ní Orchard Road. Ṣé ń gbọ́ mi? Kò lè sọ pójú ìyá òun fọ́. Àbí kò yé yín, kò lè sọ pójú ìyá òun fọ́ òun ò rí. Olórí burúkú Wunmi. Bóyá olórí burúkú ẹ̀ tí ń lògo ni kò yé mi. Wọ́n ti lọ lẹ̀ mọ́ bẹ̀. So, a rí yẹn bẹ̀. Moving forward, the pathology test and the autopsy test that we are about to do, Lawyer Odumosu is going to go ahead because ìgbà tá lọ sọ fún Senior Advocate of Nigeria, Barrister Wahab Chitu, when it doesn't work like that. There is a law that governs the lawyers in Nigeria that kò lè sọ pé ṣe mọ́ ká dẹ̀ wá bá wọn bẹ̀ yẹn, that he is not going to take it from us, that we have to go back to Odumosu to settle any differences. And number 2, because Lawyer Odumosu ti take wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́, owó ló kàn dá ṣẹ́jú pé owó tó fẹ́ gbà ti pọ̀ jù. Ṣó ti yé yín? So because wọ́n ti bẹ̀rẹ̀ yẹn, San sọ pé àwọn ò ní lè gbaṣẹ́ yẹn, ipe kakàn lọ settle ẹ̀. But thank God, Lawyer Odumosu have accepted to collect 1 million from us, which is not bad, because 1 million yóò ṣọwọ́ pathology àti autopsy is just for, you know, it's just for to go to court to get a court order to have a pathology done and an autopsy done. Am I communicating? So moving forward, and secondly, let me clear this now. I am not saying Lawyer Odumosu is not capable. If he's not capable, he will not get his certificate in this country. What we are saying is that because he lives here, he doesn't go home for the case. We need, and because it's an homicide case, yeah, we need a son. That was the advice we got. We need a Senior Advocate of Nigeria that stays in Nigeria. By God's grace, Lawyer Odumosu will get there. Yeah? Rome was not built in a day. Yeah? But because he's not his son and he doesn't live in Nigeria, la ṣe wò pé no, case yìí ó ti ń jọ kinní kan ó ń láró nínú. We need a bigger person. We need a son. Am I communicating? So please, don't get it twisted. Lawyer Odumosu is still, and unless the Lawyer Odumosu bá sọ pé òun ò ṣe, wọ́n ní kò lè sọ pé fẹ́ wọn. Because there is a law that governs them in Nigeria. Am I communicating? Check out mo sọ yé yín. So he's still with us, but Barrister àwọn ló ń ọjọ́ ṣiṣẹ́ ni. Ṣé nǹkan tí mo sọ yé yín? Because we don't want, at the end of the day, fẹ́ jẹ́ kẹ́ ẹnì kankan kó lọ pẹ̀lú pé on bínú lọ. Because let's be sincere, but when they started, ìgbà tó fẹ́ lọ bá Lawyer Odumosu, a sọ pé ká lọ gba SAN, but they insisted on having Lawyer Odumosu, and he tried his best. So, and fair play, is there, and please don't condemn him. That is his office that is his job, and I will not come and condemn him. Mo kàn sọ ni pé èyàn báyìí sọ báyìí nígbà tó wà ní Yorùbá Nation. I'm not condemning him more. So don't get it twisted and don't twist my words. Yeah? That is that. So moving forward, everything has been signed. The courts we proceed, and when they give us everything,
we go forward to have the private autopsy. Amalog private autopsy and private pathology. You see those ones the Nigerian government did, they would have manipulated it. Even the police, our police go sọ pé àwọn go kò yé àwọn. Àbí kò yé yín ká má wá sọ our ordinary person. Even if they bring it, we don't want a manipulated result. So therefore, we are going for a private one, both autopsy and pathology. Am I communicating? So whatever because according to what I heard, the pathology they did, pathology they are being kokonton. Mohbad's dad representative was not there. Mohbad's dad was not there. And the law says, if anything wants to take place, Mohbad's dad representative should be there. And the police, they did their own about pathologists in one share. Mohbad's dad representative was not there. So we are not accepting that. The flagging is too much. Just double tap. Yeah? Just let's manage it. They don't want us to say our truth. And nobody can on social media. It is not possible. Me too, hoping to face on social media. Incite ija. Incite threat. Incite abikile so. So Emma worry. Emma tap. So nǹkan tí mo sọ fún gbogbo yín ni ṣó ti yé yín. So gbogbo nonsense tó gbé wá yẹn kò ń ṣe tiwa. Àwa máa ṣe tiwa. The proper one, we are gonna do it. Yeah, toxicology, thank you very much. Toxicology and pathology. Yeah, we are gonna do our own. Am I communicating? So that is that again. Now, Mori, lady con, I don't like playing people's show on my show. Lára àwọn ladies tó wà ní TVC yẹn ni. The lady made a comment. I don't know if you all have seen that video. The lady said, and I quote, only believe òun ni pé ebe ma gbọ́ ẹ̀yin onílàkàyè because kò ṣe gbọ́ àwọn tó máa ń ṣe video tó ń ṣe podcast yẹn lọ́lọ́pọlọ ṣé ń gbọ́ mi. Only believe òun ni pé so far tó jẹ́ pé Mohbad ló bí Liam ẹjọ́ níbo ló ti sọ hospital wo ló ti sọ. But lady yẹn sọ bẹ́ẹ̀ only so far tó jẹ́ pé Mohbad ló bí Liam. Only Liam ló jẹ́ kó gbogbo ogun fún. Ipe kò jẹ́ kí bàbá má bá Mohbad du ogun. Now let me correct people there. Bàbá ò bá Liam du ogun. Point of correction. Bàbá sọ pé tó bá tẹ̀ jẹ́ pé Mohbad ló ní ọmọ. A lot of infidelity ó ti surround ọ̀rọ̀ Wunmi. Bí kí Wunmi lọ sí hotel ní every 3 days. Bí kí Wunmi kó gbé oyún oṣù méjì wá sínú ilé kó tó bí Liam. A lot of àwọn ọ̀rẹ́ Mohbad wọ́n feed bàbá Mohbad back. Ó tún wá yàtọ̀ sí èyí tí ojú bàbá Mohbad rí gangan. Obìnrin wo ló máa fi ògùn orun sínú noodles fọ́kọ ẹ̀ ìtòrò fẹ́ lọ dó kọ́ńtà. Am I communicating? A lot of things, a lot of infidelity surrounded that issue. That was why Baba Mohbad said he wants a DNA. He doesn't want the DNA because of property. Ẹ gbàgbé ẹ̀. I'm always saying it. And even if you want the DNA because of property, mo ń bìrì yín ni, ṣé bàbá lákú bàbá yín ló ṣiṣẹ́ yẹn ni? Ẹ̀yin olórí burúkú. Mo ti sọ fún yín a lot of times. Tó bá jẹ́ pọ̀ tẹ̀dọ́lá ni bàbá Mohbad, ẹni sọ pé kó má bèrè property. Ṣó lórí burúkú ni yín ni? Gbogbo yín tẹ̀dẹ̀ ń condemn bàbá yìí. Gbogbo yín náà lẹ́yìn jókòó lẹ́yìn jó lẹ́fẹ́ jẹ wọn ọmọ. Ọmọ yẹn dẹ̀ ti kú nìyẹn. Ṣé obìnrin tó gbé oyún ọmọ àlè wálé ṣóhun ni kó jẹ wọn ọmọ? Ṣóhun ni kó gba property yẹn mo bí yín ni? Níjọ́ owó gbọ́múlé láńtà, níjọ́ owó ká lọ yáwó tó fi rán ọmọ lọ sí school. Ó dẹ̀ tọ́ ọmọ yẹn. Kíní kan wo kòkóyè, ó nurture ọmọ yẹn. Ọmọ yẹn dẹ̀ wá kú nìyẹn. Ẹ jọ̀ọ́, ṣé Wùnmí tó lọ gbé oyún ọmọ àlè wá? Àbí Wùnmí tó lọ gbé ọmọ àlè wá láti ta ṣóhun ni kó kó ogún yẹn ni? Because I'm asking many of you, if Baba Mohbad was Femi Otedola, I don't care, fair enough. But àwọn bàbá yóò ní nǹkankan.
As a matter of fact, when Mohbad was alive, kò fi owó mọ bàbá. Baba Mohbad, when you look at him very well, is a man that is contented. If he was not contented, Baba Mohbad go mati lo ogun fún Mohbad. Tó jẹ́ pé ogun ya Mohbad ò ní ran Baba Mohbad. Tí Baba Mohbad ló máa ran Mohbad. But the man is very contented. If contentment was a person, Baba Mohbad ló jẹ́ kó máa jẹ́ bẹ́ẹ̀. Nǹkan tó ní tó ti lé oge tó ge jẹ. Gbọ́nu statement ẹ̀ ni ó sọ statement kan. Ó níjọ́ birthday òun. Àbúrò ya Mohbad ó wá sínú ilé àwọn. Ó ná wọ́n fẹ́ wá kunu ilé yẹn. Àwọn fẹ́ fi ṣe surprise birthday fún bàbá. Bàbá lóhun lé wọn dànù ní pé òun ò ní ìdí wọn. Àwọn kọ́ ló bá òun kọ́ ilé òun. Ìjọ́ tóun bá lówó ọ̀dà, òun máa kun ilé òun. Am I communicating? Tó bá jó lójú kòkòrò ni, á jẹ́ kó kun ilé yẹn. Abẹ́ gbọ́ mi. Bàbá yẹn wà contented. If he was not contented, Baba Mohbad will not be living in that abject condition. Rí gbà tí Mohbad kú ni, rí nu lẹ́yìn bó ṣe rí ni. Wo nu létí Baba Mohbad ń gbé, Baba celebrity. Baba ń jìyà is living in abject poverty. Ó dẹ̀ ń gbé gbogbo nǹkan fáwọn ní account. Ìyá ìyàwó ẹ̀, àbúrò ìyá ìyàwó ẹ̀, àwọn ló dominate life ẹ̀. Ìyá Mohbad náà tún wá lọ ṣe ògùn mọ́ tiẹ̀. So when I see Miss Krantz calling Baba Mohbad alátẹnujẹ olè, ṣé mo túmọ̀ nǹkan tẹ́ ń sọ ṣá? Odidi Baba celebrity, wo bó ṣe rí, á ti ṣògùn sọmọ yẹn tó bá fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀. But ó fi ọmọ yẹn sílẹ̀ pé kó tẹ̀fẹ̀nú ẹ̀. Tó bá fún dédé, tí ò bá fún dédé, ẹ wá máa pe bàbá yẹn ló lè. Ìyáláyà yín gan iṣẹ́ aṣẹ́wó lẹ ló ń ṣe, tẹ́ fi ń fìdí àwọn ìyá yín àti bàbá yín. Iṣẹ́ aṣẹ́wó, òun náà ni Wùmí bẹ̀rẹ̀ láti age 10 tó ti wà lórí street tó fi ń fìdí àwọn family ẹ̀ kó tó wá pàdé Mohbad. Ó dẹ̀ condemn bàbá Mohbad. Ẹ fi ìyá yín àti bàbá yín wọ̀n wá. Bẹ́ ṣe kéré tó, ẹ̀yin lẹ ń bọ́ family yín, ẹ̀yin ni breadwinner family yín. Àwọn ìyá yín máa lé yín síta kẹ́ lọ dóko wá, kẹ́ wá fìdí wọn ni. Bàbá Mohbad ò máa ṣe bẹ́ẹ̀. Ẹ máa bú bàbá yẹn, ẹ máa ṣépè fún bàbá yẹn. Ọ̀run á judge yín, posterity will judge you. Àdàbí tó bá yẹ pé bàbá yẹn fi force gbà nǹkan lọ́wọ́ Mohbad rí. Gbọ́ nǹkan tí bàbá yẹn sọ ni. The man said, and I quote, ó ní 500,000 kò gbanú account òun kọjá rí. Ẹ̀ tó bí ọmọ ẹ̀. 500,000 kò gbanú account òun kọjá rí. So what are we talking about? And some people will sit comfortably. Ẹlẹ́nu gúngùn bíi ti woodpecker yẹn ní TVC yẹn. Ó jókòó, ó ní bàbá fẹ́ jogún ọmọ. A sọ bẹ́ẹ̀ náà, rí braid ẹ̀ ni. Ó ti tí. Àbí nǹkan tí mo sọ yẹn. Now, that is that. Ẹ bá mi pé Wùmí, kẹ́ bá mi béèrè lọ́wọ́ Wùmí. Wùmí ti orchestrate, ó ti plan gbogbo nǹkan tó fẹ́ ṣe fún Mohbad. Mo dẹ̀ yìí máa blame bàbá lẹ́gbẹ̀ẹ́ kan. Just because nǹkan tí Mohbad fẹ́ bàbá ń bá fẹ́. A lot of things tó jẹ́ kí bàbá bójútó. Ìgbà tí Wùmí wà pẹ̀lú Mohbad, bàbá ò bójútó. Ṣé kí n já yín sí lálẹ́? Ṣé lè believe pé introduction tó ṣe Wùmí ti mọ nǹkan tó fẹ́ ṣe, ó ti plan everything. Ó ti mọ̀ pé ó máa eventually pa Mohbad. So ó ti plan everything. Ṣé kí shock yín? Ìgbà tí bàbá máa lọ sí ilé yẹn tó fẹ́ lọ ṣe introduction ló pè fún bàbá yẹn. I'm telling you for free now. Wọ́n sọ fún bàbá kan fẹ́ ṣe engagement. Introduction ló pè. Nǹkan tó mú bàbá tí bàbá ò fi pè àwọn family tó kù nìyẹn. Èèyàn mẹ́ta péré, bàbá àti èèyàn méjì ló tẹ̀lé wọn lọ síbi introduction yẹn. Wọ́n sọ fún bàbá pé engagement ni. Ṣé kí wá shock yín lálẹ́? Wùmí ló ti aṣọ tí bàbá wọ̀ ńbẹ̀ yẹn. Ẹ rí pé fìlà yẹn ó bo bàbá lórí. Etí ni bàbá fi gbé fìlà dúró. Kò ṣe pé bàbá rú o. Kò ṣe pé bàbá ń yàgbẹ́ ẹ̀jẹ̀ dí o. Wùmí ló rán aṣọ. Ibẹ̀ yẹn ló ti kó aṣọ fún Wùmí. Sorry, ibẹ̀ yẹn ló ti kó aṣọ fún bàbá Mohbad. Ẹ pé bàbá Mohbad kẹ́ sọ pé mo parọ́. Ibẹ̀ yẹn ni Wùmí ti ṣẹ̀ṣẹ̀. Kí ló dé tí Wùmí ṣe máa rán aṣọ fún bàbá Mohbad tó bá jẹ́ pé lóòótọ́
official engagement. So Wunmi has planned it, she has orchestrated everything. Ultimately, engagement ló fẹ́ ṣe nù, but they lied to that man. Àbí nǹkan tí mo sọ yẹn. Báwo ló ṣe máa ránṣọ fún bàbá ọkọ ẹ tó wá wọ́ sí lọ́rùn? Ṣé dé mo bàbá yẹn kò fẹ́ nǹkan tó máa rí òun life ọmọ ẹ̀. Kò fẹ́ nǹkan tó tẹ̀ máa jẹ́ kọ́mọ ẹ̀ máa bínú. Ìjọ yẹn gbọ́ ẹ lọ bèrè lọ́wọ́ gbogbo àwọn tó lọ fún introduction at engagement. Mohbad was not happy. Mohbad ń ké ní. Ó lọ jókòó sínú mọ́tò ni. Ó ní this was not the plan at all. Ṣé ti rí pé Wunmi ti plan gbogbo ẹ̀? Fọ́tò yẹn ni Wunmi wá yọ jáde fún wa lẹ́ni. So ó ti mọ̀ pé òun máa pa Mohbad. Ṣé wọ́n ti pé Mohbad dẹ̀ sọ? Gbogbo fọ́tò tó ń tọ́jú, ṣé òun ló fẹ́ máa mú síta tí bá ti kú? Lára ẹ̀ ni fọ́tò introduction tí tó gbé síta yẹn. Rí pé bí Mohbad ṣe kú, fọ́tò introduction ló kọ́kọ́ gbé síta. Wunmi, let me burst your bubble today. If you don't know, I know your followers, people supporting you are stark illiterate. You are not legally engaged to Mohbad. So by right, by virtue of power, you can only take part of Mohbad's property if Liam was Mohbad's son. But if Liam Mohbad ṣe ọmọ Mohbad, Wunmi, foul. Tabare tó sọ fún ẹ pé ìwọ ló fẹ́ kò fẹ́. Ṣé gbogbo yín rántí? Mohbad sọ pé ṣé rántí fídíò yẹn? Phone mi wà lókè ni, mi bá play fún yín. Mohbad sọ pé ṣé gbogbo nǹkan tó ń tọ́jú yẹn ló fẹ́ máa mú síta tí bá kú. Ṣé notice? Ká ní Mohbad kú ní wíìkì bá ṣe ti bẹ̀rẹ̀ sí ní dáàbò pé òun ló pa. The next week báyìí ó lọ kó gbogbo photo engagement yẹn ó lọ kó fún Gistlover. Why tọkọ ẹ máa fi kú? Tó jẹ́ photo engagement to prove what? To prove you are married to him. To prove pé bàbá wa tọrọ ẹ, bàbá ò wá tọrọ ẹ. Ìwọ ló wọ aṣọ sí bàbá yẹn lọ́rùn. Bàbá yẹn ò dẹ̀ kò fẹ́ dá inú bí ọmọ ẹ̀. Am I communicating? Tí bá sọ fún pé Wunmi ti pre-plan ikú Mohbad, ẹ máa wò pé mo kàn parọ́ ni. Why tó máa sọ pé wọ́n fẹ́ lọ ṣe mọ̀ mi mọ̀ ẹ́ tó máa sọ di engagement? Bàbá yẹn ní tó bá yẹ pé òun mọ̀ ni, gbogbo àwọn family lòun máa kó dání. Ṣùgbọ́n wọ́n ní kó má lọ mọ̀ mi mọ̀ ẹ́ kàn ni. Ó tún wá wọṣọ sí bàbá yẹn lọ́rùn. Ẹ lè imagine what was her plan? What was in her mind? Another thing ni pé ṣé ń gbọ́ mi. Ìyá Mohbad tó wá ní òun close mọ́ Mohbad lé ní ṣé gbọ́ mi. Mo sọ fún yín pé eré tí ajá ń bẹ́kùn ṣe ìjẹkújẹ tí ìyá Mohbad máa jẹ ni àti owó tó ti promise ẹ̀, owó tí ò ní gbélé ayé ná. Abẹ́ gbọ́ mi. Ẹ bá mi bi ìyá Mohbad. Ó kù èdè kí Wunmi bímọ. Ẹ bi ìyá Mohbad. Ta ló bá òun àti Wunmi parí ìjà? Ìyá Mohbad àti Wunmi ò sọ̀rọ̀. Ìyá Mohbad tẹ́ wá ń pè ní bestie. Mother-in-law like nobody. Mother-in-law like nobody. Mother-in-law. Hey, I like this relationship of Mohbad's mom and Wunmi. I like this relationship of Mohbad's mom and Wunmi. Foul. All that are make believe. Ẹ pé Wunmi tó bá yẹ pé rọ́ ni mò ń pàṣẹ. Ó kù èdè. Am I communicating? Everything tí Wunmi ń gbé síta fún yín is just make believe. Ẹ bá mi pé Wunmi sẹ́, ó kù ọjọ́ kan tí Wunmi fẹ́ bímọ. Mohbad pé dádì ẹ̀. Ṣé ń gbọ́ mi? Mohbad pé bàbá. Ipe kí bàbá máa bọ̀. Wunmi àti ìyá Mohbad ò sọ̀rọ̀, wọ́n jà. Bàbá tó wá ń ṣe níṣekúṣe lẹ́ni. Bàbá tó ń ṣe tó ń pè ní olè. Tó sọ pé kò nífẹ̀ẹ́ Wunmi. Ṣé bàbá yìí ò ní nífẹ̀ẹ́ mi? A lọ sí Lẹ́kì, ó sáré dùgbàgbà lọ sí Lẹ́kì. Ó sáré dùgbàdùgbà lọ sí Lẹ́kì. Alẹ́ ìjọ yẹn ó bá wọn parí ìjà yẹn. Tó gbogbo èyí tí ìyá Mohbad wá ń sọ yẹn. Àwáwí asán ni, àwáwí torí ìjẹkújẹ, àwáwí owó tó ti fún tí ò ní bá kalẹ̀. Am I communicating? Ẹ pé Wunmi sẹ́ ẹni kó wá járọ́ mi. Ó kù èdè tí bàbá yẹn tó bá hate Wunmi tó hate ìyá Mohbad. Bí ìyá Mohbad ṣe paint bàbá yẹn.
ṣebí inú bàbá yẹn máa dùn ní pé wọ́n ń jà. Bàbá yẹn sáré ó wọ mọ́tò ó lọ sí Lẹ́kì. Ó lọ bá wọn parí ìjà. Ó kù èdè. Now ẹ jẹ́ ká máa sọ lọ. Ẹ bá mi dìyẹn mú o. Wọ́n dẹ̀ ní bàbá ò láìkí ìyá Mohbad. Ìyá bàbá 8 ìyá ẹ wo bí ìyá Mohbad ṣe bó ṣe ń pronounce ọ̀rọ̀ yẹn lórí social media. Ó lè ní ó fẹ́ jogún ọmọ ní ìyá Mohbad ṣe fẹ́ gbọ́. Liam ò ń ṣe ọmọ ẹ̀. I'm saying it for free to you now. Take it now. The earlier you accept it, the better for you. Mo ń sọ pẹ̀lú full chest mi ni Liam ò ń ṣe ọmọ ẹ̀. Wùnmí lọ ṣe secret DNA. Mo sọ hospital tó ti ṣe. Mo gbé fọ́tò ẹni tó lórúkọ ẹ̀ fi ṣe. Èdè yẹn ni yóò challenge mi. Kò máa sọ pé rọ́mù ń pa. Wùnmí ò máa debunk nǹkan tí mo sọ. Ìyá Mohbad, the earlier you accept this, your fate, the better for you. Ìbùkún bímọ ọmọ fún ẹ. Lọ gbé ọmọ Ìbùkún jó ìyá Mohbad. Àkọ́bí ẹ̀ ní Ìbùkún. Kí ló mú ẹ tó ń gbé Liam jó oníjẹkújẹ olójú kòkòrò? Ìbùkún làkọ́bí ẹ, ó bí ọmọ méjì. Ó gbé àwọn ọmọ Ìbùkún jó. Ó ti ṣòpẹ́ ẹ̀yin ìyá olórí burúkú. Tẹ máa ń fi ọmọ kan kẹ́ ọmọ kan ni. Just because ọwọ́ ò tó ẹnu fún Ìbùkún. Ó pa Ìbùkún tì. Ó sọ pé ẹ má pa Ìbùkún o, ẹ má pa ọmọ Ìbùkún o. Liam ṣá ló máa gbẹ́jọ́. Nádé ọba. Liam ló máa gbẹ́jọ́. Ẹ má pa Liam o, ẹ má pa Wùnmí o. Ó sọ pé kó má pa Ìbùkún, kó má pa ọmọ Ìbùkún, kó má pa ọkọ Ìbùkún. Ìyá Mohbad, ẹkún ọ̀la ẹni. Ṣé Wùnmí nìkan ló bí grandchild fún ẹni? Moreover, grandchild tó ń gbẹ́jọ́ bí olórí burúkú yìí kò ń ṣọmọ ẹ Ìyá Mohbad. Àti ń súnmọ́ bí DNA. Gbogbo yín lẹ máa fún mi lówó. Gbogbo yín tẹ̀ ń wò mí, ẹ jẹ mí lówó. Tó bá jáde, gbogbo yín ẹ jẹ mí lówó. Exactly. A máa dárúkọ Liam, a máa dárúkọ àdúrà. Ṣé Bukky ò ń ṣọmọ? Òun àti Bukky ò close. I'm telling you this for free now. It's just so unfortunate. Tó fi jẹ́ pé Ìbùkún ó betray daddy ẹ̀. Ìbùkún, bàbá Mohbad àti Mohbad 5 and 6 ni wọ́n. 5 and 6. And all what Wunmi did to Mohbad, Ìbùkún is aware about everything. But I don't know what went wrong with Ìbùkún, honestly. I don't know. And Ìbùkún, let me tell you this night. Show you gbogbo nǹkan tó ń ṣe, àwọn in-law ẹ̀ ń wò ẹ́. I'm telling you for free. Ṣé Mohbad làkọ́bí ìyá Mohbad ni? Tó wá ń gbé ọmọ àlè tí ò ń ṣọmọ Mohbad. Inú Mohbad go dùn sí nínú kòtò tó wà. Èmi ò ṣadé tó wọn abókù sọ̀rọ̀. Ṣùgbọ́n I'm telling you for free. Inú Mohbad go dùn sí gbogbo ìṣekúṣe iṣẹ́ àtẹnujẹ tí ìyá Mohbad ń wù. Àwa wí tán á ní Bukky Jesse fẹ́ fún òun gbẹ. Ṣó lórí burúkú ni? Ṣé kò tó kan fún ẹgbẹ́ gbogbo ṣe ń ṣe? Òun gbọ́mọ àlejò, ó sọ pé òun gbọ́mọjó. Ẹ bá mi sọ̀rọ̀ ẹ̀yin tẹ́ ń wò mí. Ṣebí Bùkún bímọ, ọmọ méjì ni Bùkún bí. Kí ló yẹ tí ìyá Mohbad máa gbé gbogbo wọn jó? Ṣẹ́rí, mo máa hate àwọn òbí tó máa ṣe bẹ́yẹn. Tó máa fi ọmọ kan ké ọmọ kan. Ṣé ìyá Mohbad ti ru àwọn ọmọ Ìbùkún pin ni? Ṣó rò bá àwọn ọmọ Ìbùkún ò lè jẹ́ èèyàn lọ́yà ni? Ẹ lè gbọ́ kó sọ pé kó má fọwọ́ kan ọmọ Ìbùkún kò tẹ́ ń dárúkọ Ìbùkún yẹn rárá. Because òun àti Ìbùkún ò close. Ìbùkún knows everything about ìyá Mohbad. She knows everything about what went on with Mohbad and Wunmi. Ẹni pé kò kí ń fi Ìbùkún sí picture yẹn rárá. Àdúrà. Ó dẹ̀ ń dárúkọ àdúrà. Because àdúrà mọ ikú tó pa Mohbad. Àdúrà ò sí bẹ̀gbà tó kú. But ó ká Wunmi. Wunmi dẹ̀ bẹ́. Ó fi next of kin bẹ́. Ó dẹ̀ tún fi owó bẹ́. Òun ló mú ìyá Mohbad tó fi pa àdúrà. Because ìyá Mohbad náà mọ̀ pé àdúrà tó bá fa gbùrùgbùrù afagbó. Ẹ rí pé blessing ò sínú picture yẹn rárá. Àbí kan tí mo sọ yẹn, ẹ rí pé blessing ò sínú picture yẹn rárá. Àṣẹ́dẹ̀mọ́ nǹkan, the earlier tí ìyá Mohbad bá accept fate ipe as fast tó wà lẹ́ni yo,
ọmọ ìbùkún ni ọmọ tòun àwọn ọmọ òun àwa máa gbọ́mọjó ṣó lọ sí birthday ìbùkún ṣó lọ sí birthday àwọn ọmọ ìbùkún wèrè wá mu cocktail ó wá pẹ́nu láhùn ọmọ òjẹ́rú ẹrí wọ́n wá kọ háyíyéyíyé ọmọ àníbà ṣàbóbó ọmọ àníbà ṣàbámbá wèrè wá fò ó sọ̀rọ̀ ẹ̀ di kangaroo nínú pátí. Now kí ni mo tún fẹ́ fàyọ òpònú tó sọ̀rọ̀ TVC mo fún lésì yìí o ẹ má gbàgbé pé jẹ́jẹ́ ni bàbá jókòó Mohbad pé bàbá Mohbad ò síbi tí Wùnmí ti bímọ o mo ti sọ fún yín ẹ jẹ́ kí n máa sọ lọ. Now jẹ́jẹ́ ni bàbá jókòó Mohbad pé bàbá ó ní dádì mi Wùnmí ti bímọ placenta wà lọ́wọ́ mi ẹ bá mi jọ̀rọ̀ yẹn mú o mo fẹ́ máa gbé placenta bọ̀ wá fún yín ẹ bá mi di ọ̀rọ̀ yẹn mú. Bàbá dúró bàbá wá retí placenta 1 hour 2 hours 3 hours 4 hours 5 hours ìgbà tó pé 7 hours tí bàbá ní bàbá ò kúrò nílé ipe àkọ́bí ọmọ wọ́n ń gbé placenta ọmọ bọ̀tá máa lọ sí gbogbo Yorùbá àfi olórí burúkú ọmọ Yorùbá tó fi orí rìn wọ ilẹ̀ Yorùbá ló máa ní nǹkan tí bàbá ń sọ yẹn kò correct òbí ló máa ń sin placenta ọmọ torí mo rí táwọn olórí burúkú àwáyé bá ṣe rere kan tó sọ pé kí ni bàbá fẹ́ fi placenta ṣe pé àwọn Mohbad ló jẹ́ kó sin placenta. ṣé ń gbọ́ mi ẹ jẹ́ kí n máa sọ lọ. Bàbá dúró for good 7 hours ìgbà tí bàbá yẹn wá rí pé ilẹ̀ ti ń ṣú àbí kò yé yín bàbá wá pé ọmọ mi placenta tó sọ pé òun gbé bọ̀dá ṣó lè gbà lọ́nà ni Mohbad bá di ọ̀dẹ̀ dádì mi wọ́n ti gba placenta lọ́wọ́ mi Wùnmí ti gbà lọ́wọ́ mi ẹ bá wa béèrè lọ́wọ́ Wùnmí ibo ló gbé placenta lọ ta ló gbé placenta fún definitely bàbá ọmọ ló gba placenta ta ló gba placenta no dáìsì ní ayò yìí snake and ladder ní ẹ jẹ́ ká jọ tà Wùnmí ò mọ̀gbà tí Mohbad pé bàbá pé òun gbé placenta bọ̀ bí Mohbad ṣe gbé placenta ni Wùnmí dá padà pé bo ló lọ wọ́n bá gba placenta lọ́wọ́ ẹ̀ no because àwọn kọ̀ọ̀kan wà ó dàbá ti gbàgbé bàbá kọ́ ló ní kó gbé placenta wá ẹ lọ bí bàbá ẹ̀yin tẹ́ máa interview wọn bàbá did not request for that placenta Mohbad called bàbá ipe Wùnmí ti bíbọ̀ ṣé ń gbọ́ mi òun gbé placenta bọ̀ bó ṣe fẹ́ máa gbé placenta lọ ni Wùnmí níbo ló ń gbé placenta lọ ó gbà lọ́wọ́ ẹ̀ dèní yìí gan Mohbad ò lè sọ pé bí tí placenta wọ̀ ni ta ló gba placenta kí ni Wùnmí fi bí ọmọ ṣe ṣó fi ṣògùn owó ni ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ẹ̀ because ẹ̀yin olórí burúkú ṣé gbogbo nǹkan tí Wùnmí ti ṣe fún bàbá yìí ẹ sọ fún mi ṣé kò tó kí bàbá yìí bínú bàbá yìí ò mà tún bínú. èèyàn kan ní placenta don enter palace no ẹ jẹ́ ká jọ dálẹ̀ ká tún ṣe ẹ jẹ́ ká sọ di dáìsì ẹ jẹ́ ká sọ dayọ̀ ọlọ́pọ́n ẹ jẹ́ ká sọ di snake and ladder ká tún play now. Ibo ni placenta wà ẹ̀yin olórí burúkú àwáyé bá ṣe rere kan ẹ wá ń sọ pé bàbá fẹ́ gba DNA ìtòrò fẹ́ ogun máa tán náà ọmọ tá máa wò tó máa ọmọ àlè tí ò bá ti dàgbà tínú ilé bá ń tòrò ọmọ àlè bẹ̀ ni ò tí dàgbà the fact pé bàbá yẹn máa ní nínú pé náà ṣé kí wá ṣọ́ọ̀kì yín ẹ bá wa béèrè lọ́hùn mi pé ta ló gbé placenta lọ fún bàbá said and I quote bàbá ní ọkàn òun ò tiẹ̀ wá lọ síbẹ̀ bí wọ́n lọ fi placenta ṣe nǹkan tí bàbá yẹn ṣe insist pé I need the DNA tí bá ṣe DNA máa mọ ẹni tó pa ọmọ mi ẹ gbàgbé Gbàgìdì Èkìtì
ẹ wo ohun tí bàbá yẹn fi sílẹ̀ ńjọ́ yẹn lórí chat mi. Bàbá yóò fi irú ohun yẹn sílẹ̀ rí. Màá tún play fún yín lọ́la. Bàbá yẹn sọ̀rọ̀ fẹ́ máa ké. Tó bá ṣe DNA lẹ́ni Èdè Èkìtì ló fi sọ. Tó bá ṣe DNA lẹ́ni máa mọ kú tó pọ̀ mọ́ mi. Tó bá ṣe DNA lẹ́ni máa mọ ẹni tó pọ̀ mọ́ mi. Àgbàlagbà ni bàbá, àgbà ò gbọ́dọ̀ bá ṣòro bí èwe. Mo ṣú ẹ̀pọ̀ tí mẹ́ tó pọ̀ mọ́ yẹn. Ó kàn fẹ́ jẹ́ kí gbogbo ayé mọ ẹni tó lọ́mọ ni. Spare me your fuckery and stop coming for that man. Ọ̀rẹ́ daft. Àbí kan tí mo sọ yé yín. Now, ẹ jẹ́ kí wá fún yín ní another one kí gbé yín débẹ̀. Ṣé gbogbo yín rántí pé bàbá sọ pé bàbá ò ti ẹ̀rọ lọ síbi placenta yẹn? Mo sọ reason nǹkan tá ṣe lé ní pé mo ìmọ̀ wá fún yín flashback o. Ma thought phone yẹn wà lókè ni kò wá charge. Battery charger mẹ́ta ni mo ní. So phone kẹrin yẹn wà lókè kò wá charge but by ọlá ma ti charge mẹ́rin cause mo fẹ́ máa mo fẹ́ televise lórí YouTube náà àwọn tí YouTube yẹn wọ́n máa wá bá mi gan pé kí wọ́n ṣe live fáwọn ńbẹ̀. Ṣé kan tí mo sọ yé yín? Now mo sọ fún yín reason tá fi need DNA rí o tó go ponu tó sọ̀rọ̀ ní TVC. Ẹ wo bí mo ṣe ṣàmọ lórí ẹ ti mọrú wọn náà. Wọ́n ní mo sọ fún àwọn tó sọ pé kí ni bàbá need DNA fún ni o. Mo ń gbé yín débẹ̀ ni o. Kẹ́ rí gbogbo reason tí bàbá ìfi need DNA. Now ṣàbẹ̀ pé òun ló sọ pé ṣàbẹ̀ pé Mohbad sọ fún bàbá pé àwọn ń gbé placenta bọ̀. Ìgbà tí bàbá wá pé Mohbad after waiting for 7 hours. Bàbá ò pé kí ló ń ṣẹlẹ̀, ṣé kò ṣe pé nǹkan míì ti ṣẹlẹ̀. Bàbá wá pé ọmọ wọn pé Mohbad ṣílẹ̀kùn níbo ni placenta wà o. Mohbad níbo ni placenta wà o. Mohbad pẹ̀lú ohun dìdìrìn tó máa fi ń dìdìrìn fún òun mi yẹn. Àfi bí pọ́n ti kó láyà jẹ. Ó bá ní dádì mi wọ́n ti gba placenta lọ́wọ́ mi. Who does that? Wọ́n ti gba placenta lọ́wọ́ mi. Bàbá ní ta ló gbà? Ó ní Wùnmí ti gbà lọ́wọ́ òun. Dèní Wùnmí ò sọ bí tí placenta wà. Wùnmí ò sọ ẹni tó gbé placenta fún ẹ̀yin olórí burúkú kọ́ dẹ̀ sọ pé DNA necessary. Èmi sọ fún yín, I'm telling you for free. Mo fi ọwọ́ sọ̀yà. Bàbá mo fọwọ́ rẹ̀ sọ̀yà. Ọlọ́run Pastor Jerry mo fọwọ́ rẹ̀ sọ̀yà. Ọlọ́run Paul Eneche mo fọwọ́ rẹ̀ sọ̀yà. Ọlọ́run SBG Ọ̀ṣọ́fà mo fọwọ́ rẹ̀ sọ̀yà. Mo fi ọwọ́ sọ̀yà fún gbogbo yín ṣé pé Wùnmí ti ṣe DNA negative ni. Mohbad go top up. Ó fòbòdù Mohbad tó fi kú ni. Almost a virgin ni Mohbad tó fi kú. Ọpẹ́lọpẹ́ àwọn ọmọ tó ẹ rí pé tó bá wà ńta tó bá ra àwọn ọ̀rẹ́ obìnrin ó máa ká mọ́ wọn ni. Love tí Wùnmí fi dùn nílé ìta ni Mohbad ti ń rí. Ṣé ń gbọ́ mi? Mohbad wá sọ fún bàbá pé Wùnmí ti gba placenta. Bàbá ò ríro. Ẹ jẹ́ kí ṣọ́ọ̀kì yín lẹ́ni. Bàbá ò ríro, bàbá ò ro lọ síbi tó jẹ́ kán ro lọ. Ṣùgbọ́n Ọlọ́run Mohbad tí ó sùn ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ lára confidence. Òun ni Wùnmí ṣe ní confidence tó fi ṣe birthday yẹn. Àkútùkù Mohbad lọ́run ló ń sọ fún yẹn. Ṣé kò mọ definition birthday tó ṣe yẹn? Olórí burúkú ya Mohbad àbí àgbà. Ìwọ náà wá ń bá jẹrẹsì. Ó mú cocktail. Ó sọ fún Mohbad pé àkútùkù ẹ̀ because Mohbad ó ń ṣe biological father ọmọ ẹ̀. Tí Mohbad bá jẹ́ biological father ọmọ ẹ̀ ni kò ní ṣe birthday yẹn. Ẹ gbà bí ṣe sọ fún yín ẹ̀yin abiyamọ ni mo ń bá wí lórí social media eléyìí. Kò ṣe àwọn olórí burúkú Àṣànà group tí Ìyábọ̀ jẹ́ president. Abẹ́ get mi ni. No, ẹ jẹ́ ká sọ dayọ̀ Looto ká tún ṣá. Ẹ jẹ́ ká sọ dayọ̀ ọlọ́pọ̀, ẹ jẹ́ ká sọ di snake Canada. Ẹ jẹ́ ká dálẹ̀ dice, ẹ jẹ́ ká tún ṣá. Ṣọkọ yan lè kú, wọn ti sin, wọn ti mọ kú tó pa ayi, ó yìí jẹ́ mystery sí wa. Ó dẹ̀ ní, ó ní effrontery, ó lọ ṣe birthday.
tí Mohbad bá tiẹ̀ fẹ́ dáríjì ẹ tẹ́lẹ̀ Wùnmí Mohbad ò lè dáríjì ẹ tó máa fi wọlé Ọlọ́run tó máa fi di yẹ̀pẹ̀ kò lè forgive ẹ kí ló ń pè ní love ó lọ ṣe birthday ikú mà bọ́lá jẹ ó lọ ṣe birthday ta ló finance ẹ ta ló support ẹ Bella Shmurda ò ní ṣe oríire fún ipò support Wùnmí láti ṣe birthday Bella Shmurda ìdí ẹ̀ máa jò tán ni ó tí máa jò lọmọ tí mi ń sìn who does that nílẹ̀ Yorùbá àbí tí ò bá ń ṣe ayé tó ti dá ayé olórí burúkú who does that ó ní boyfriend ẹ kú torí mi ò rí àsọkọ ẹ boyfriend ẹ kú boyfriend èèyàn kú gan tán tí ìsopọ̀ tán bímọ fúnra wọn èèyàn ò lè sùn ò lè ṣe patí ẹlòmíì ọdún kan ó yìn filẹ̀ boyfriend ni ẹ o because wọ́n close ẹ gbàgbé pé ó ń fún lówó wọ́n close ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀ ṣùgbọ́n Wùnmí ti bẹ̀rẹ̀ látijọ́ tí Mohbad ti kú nǹkan tó ṣe ní right Wùnmí ò ní ṣe oríire gbogbo ò tiẹ̀ ní ìlara tẹ́lẹ̀ ipò disrespect Mohbad ó disrespect òkú Mohbad ó disrespect gbogbo Nigerians tó seek for justice fún Mohbad boyfriend tí ò bímọ fún yàngàn Wùnmí tí Mohbad tí ìyá Mohbad jẹ́ ọmọ Mohbad ṣe Wùnmí ò ní ṣe ẹ gbàgbé ẹ ti mọ̀ pé kò nífẹ̀ẹ́ Mohbad there was nothing like love ìfẹ́ owó ló ní bí Ìyábọ̀ tó train nǹkan tó gbélé lọ́wọ́ nìyẹn nǹkan tí Ìyábọ̀ tó fi breed wọn nìyẹn don't love a man affectionally don't love them that is what Ìyábọ̀ told them that is how Ìyábọ̀ breeded them bí Ìyábọ̀ Òjó ṣe train wọn nìyẹn. How could no? Ẹ sọ fún mi ẹ̀yin tẹ́ ń wò mí even boyfriend and girlfriend sori wọ ìyá yẹn bó sí ẹ Dàrúṣà ló máa ta Dàrúṣà ló máa ẹ̀ ń bá mọ ẹ Dàrúṣà ló máa ta pósí fún ẹ ìwọ ìyá onígèlè sọnù yẹn mo ń bọ̀ wá bẹ́ẹ̀ abẹ́ gẹ̀ẹ́sẹ̀ ni and to love affectionately genuinely love ẹ torí owó natural love ló ní fún bọ̀bọ̀ yẹn girlfriend and boyfriend gan gẹ̀ẹ́sẹ̀ ni wọn ló kú àwọn òbí ẹ̀ tó mú ẹ tí bímọ fúnra yín o wọn wá gbọ́ pé ó ti ń lọ patí ká má wá sọ ẹjọ́ sùn ẹjọ́ gbé Mohbad kọ́ ló lọ mọ́ we are getting there àwọn awitọ́ wọn ní kí Wùnmí lọ ṣe DNA àwọn olórí burúkú kan sọ pé kí bàbá náà lọ ṣe DNA ẹ fẹ́ gbọ́ máa já yín sílé ní bó tẹ̀jẹ́ pọ́n ní kọ́ máa sọ ìgbà tí ìyá Mohbad de bàbá ẹ má bínú bọ̀dá mú ìwọ ẹ má bínú ọ̀rọ̀ débẹ̀ ni ẹ lò bí bàbá yẹn gọ̀ bàbá lè má lówó lọ́wọ́ is a very sensible and smart man ìjọ tí ìyá Mohbad ti kọ́kọ́ sọ pé bàbá kọ́ ló ní ọmọ dey play mo sọ fún yín fíìmù ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni bọ̀dá mú ìwọ ẹ má bínú o bàbá ẹ má bínú ẹjọ́ ẹ má bínú ẹ jẹ́ ká sọ mi tọ́rọ̀ dé I'm telling you for free today. Ma fún yín date yẹn tí bá lọ wọnú phone mi. Before kí Wùnmí tó ṣe ṣe ni bàbá ti ṣe tiẹ̀. Yes. 99 100% ni kò ṣe 99.9. Ṣé o bí bàbá yẹn gọ̀ ni? Ẹ̀yin wèrè. Bàbá tí ó kàwé tó yín gan, ó gbọ́n jù yín lọ. Ẹ̀yin. Bàbá tó ti win. Bàbá tó ti win. Ṣé dora aso síta. Bàdá mú ìwọ ẹ má bínú bàbá ẹ má bínú tó mi pẹ́ tí ẹ má bínú náà tó. AIT without radio ni mi. Ẹ jọ̀ọ́ má bínú ẹ mọ̀ pé dẹ̀ ti tọ́jú ẹ̀sìn mi lọ́wọ́ láti jọ yìí. Mi dẹ̀ sọ. Wọ́n ti ní kí n má sọ̀rọ̀ láti jọ yìí. Ọmọ ọdún kan. Ó ti ẹ̀ họ́nà ọkọ ẹ. Ó họ́nà ọkọ ẹ. Kan ti ẹ̀ sí kó fi after tó bá sí o lè ṣe nǹkan tó wọ̀n ẹ́ náà. O lè ṣe nǹkan tó wọ̀n ẹ́. Òun mo ṣe sọ pé kò sígbà tá dáṣọ tá rí wọ̀. Ó wá sáré lọ ṣe birthday. Ẹ ti mọ̀ pé kò ṣe Mohbad ló lọ́mọ náà. Ọmọ tó ń ṣe birthday fún tó bá pé lóòótọ́ mo ní Mohbad ní bàbá ẹ̀ ní náà. Àbí tó bá pé lóòótọ́ okay ó sọ pé Mohbad ló lọ́mọ. Bàbá ẹ̀ ní náà. Why are you so fast? Why are you rushing to have the 1 year birthday done? Why?
So ẹ̀yin tẹ́ sọ pé DNA is not necessary bàbá yẹn ò dá orí yín burú bí egun tó ṣọ́ngi ṣé gbogbo èyí tí mo ti tẹ́ sílẹ̀ fún yín ṣé à ní DNA bàbá ò ní DNA gbogbo èyí tá ti sọ yìí ẹ̀yin tẹ́ dẹ̀ sọ pé bàbá ò ní DNA ọmọ àlè ní many of you gbé fáwọn ọkọ yín ọmọ àlè wọ́n ní tó bá make DNA compulsory in Nigeria lẹ́ni even all over the world 22% obìnrin péré ló bá ní ọmọ tó bí fọ́kọ 18 Adéyẹmọ ní na only me the press lover like Adéyẹmọ continue pressing you will have your reward don't worry àbí nǹkan tí mo sọ yẹn ẹ wá ní Mohbad ló lọ́mọ ẹ má gbé nǹkan tí ó ṣe tí Mohbad fún Wùmí mọ ẹni tó lọ́mọ Wùmí mọ the real father of that boy kó má nu àwa Nàìjíríà mọ́ jẹ stupid àwọn tó tẹ̀lé lè gọ̀ wọ́n lè ṣí èrè Wùmí àwa learned people àwa educated people láwa ń bí à ń pọkọjáyé àkọrí síbi táwọn òpònú àwọn ọ̀rẹ́ daft and co àkọrí síbi tó kọrí sí we understand the game ẹwà tí dọ́kọ́ fi kó lọ ṣe DNA Ìyábọ̀ olórí àwọn olóṣó ìyẹn kọ́kọ́ bá parọ́ lóríṣiríṣi ó ní kí bàbá lọ mówó wá